Ah, wọ́n ti sọ púpọ̀ nínú ọ̀rọ̀ mi. Bàbá wo Fámáyọ̀wá, mo kí yín o. Ẹ kú àgbékalẹ̀, ẹ kú làákàrè o. Bàbá wo Fásòótọ́, ìmọ̀ àti òye wa kò ní jọba. Àbúrò àbọ̀ ìbá máa pẹ̀lú yín. Ifá ni. Agbára Ifá ni lọ́wọ́ ká Fá. kí o. Á mọ̀ ṣe o. Mo sì kí màmá wa náà tí mo ti ń gbọ́ ohùn wọn látẹ̀ẹ̀kan. Òpònú èèyàn ni máa wí pé ìdí ọ̀rọ̀ ló ń bá òun ò borí ẹ̀. Lóòótọ́ ó dùn mí pé mi ò gbọ́ ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí látìgbà tí wọ́n ti wà lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n ìta báyìí náà a bá nǹkan. Àkọ́kọ́, bàbá wo Fásòótọ́ àti bàbá wo Fámáyọ̀wá wọ́n ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ tó pọ̀. Mo fẹ́ kí gbogbo ẹni tí wọ́n bá ń gbọ́ wa, mo fẹ́ kí wọ́n kọ́ understand nǹkan kan, kí wọ́n gbọ́ àgbọ́yé nǹkan kan. Ẹ sì dákun, bí mo bá ti mọ àlàyé yẹn ṣe sí, mo fẹ́ kí a máa dáhùn sí, ká sì máa béèrè ní tó bá rú wa lójú. Ó dàbí wípé àwa tí àwa ń sọ̀rọ̀ yìí, bóyá ká sọ pé ọmọ awo ni wá. Ẹ dákun, ẹ má jẹ́ kí a fi òjò pe òjò o. Ẹ má jẹ́ ká fi òjò pe òjò. Ẹ má jẹ́ ká fi ifá wé nǹkan kan o. Ní àkọ́kọ́, ní ilé ayé lápapọ̀, ifá jẹ́ ìmọ̀ kan tí kò ṣeé tú tàbí fi ṣe àfiwé ìmọ̀ kankan ní gbogbo ohun tí ń jẹ́ òde ìsàlú ayé. Fún ẹni tó bá kọ́ ifá, yóò láǹfààní láti lè dúró láti jẹ́rìí sí ohun tí ifá bá sọ. Torí a lè pè ní bóyá bí ìgbà téèyàn fẹ́ defend the project. Ṣùgbọ́n nílẹ̀ tó mọ́ lónìí, àwọn èèyàn ti tú ifá sí ìtumọ̀ mìíràn fún ọ̀pọ̀ àwọn èèyàn tó da ìtumọ̀ ifá rú mọ́ àwọn èèyàn lójú, tí ò jẹ́ kí wọ́n mọ òótọ́ yàtọ̀ sí irọ́. Wọ́n ti ṣàlàyé nípa ọ̀sẹ̀ ṣíṣe bí ìgbà tí màá kàn tó máa ṣe àwítúnwí ni, nígbà ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀sẹ̀, ìbọ, ìsìn. Kí ni ọ̀sẹ̀? Náà ni ìgbà àti àsìkò tí a là kalẹ̀, tá a yà sọ́tọ̀ fún àwọn irúnmọlẹ̀ wa. Ní ìgbà tí, gẹ́gẹ́ bí ìmọ̀ ifá tí àwa kọ́, ifá ní a kúnlẹ̀, a yẹ̀dá, a délé ayé tán, ojú yan gbogbo wa, a sì yan ẹ̀dá ò ṣeé kọ̀ ọ́ lẹ̀. A dífá fún Olódùmarè níjọ́ tí ń rán gbogbo ọ̀kànlénírínwó bọ̀ wá sóde ìsàlú ayé. Ìgbà tí wọ́n wá sílé ayé, wọ́n ń sùn, wọ́n ń jí, wọ́n ń jẹ, wọ́n ń mu. Kò sí activities kankan fún ẹnì kankan. Bọ̀ ìgbà tí wọ́n dé, ìpèníjà wà tí ọ̀pọ̀lọpọ̀ ń rí
nínú wọn tó ń ti bí Olódùmarè ṣe fún àwọn ní gbogbo nǹkan. Ó dá ọmọ eku, ó dá ọmọ ẹja, ó dá ọmọ ẹyẹ, ó dá ọmọ ẹran, ó dá àwọn ọmọ ènìyàn tí oníkálukú sì ń gbégbé ayé rẹ̀ bí wọ́n ṣe fẹ́. Ṣùgbọ́n tí wọ́n ń jí, wọ́n kàn ń sùn náà ni wọn ò mọ̀ pé ọjọ́ kan lọ́jọ́ báyìí tàbí nǹkan kan kò tíì sí. Ọbàtálá ni òrìṣà tó jẹ́ olórí, tó jẹ́ aṣíwájú nígbà náà. Wọ́n wá lọ sílé Olódùmarè, àwọn fẹ́ gba ọjọ́. Wọ́n ní ọjọ́, wọ́n ní bẹ́ẹ̀ ni. Onídà tá làgbà nù yín, wọ́n lọ́bàtálá ni. Ó ní kó mú ọjọ́ kan. Ta ló tẹ̀lé? Wọ́n l'Ọ̀rúnmìlà. Wọ́n ní ẹ fún lọ́jọ́ kan. Wọ́n ní ta ló tẹ̀lé? Wọ́n l'Ògún. Wọ́n ní ẹ fún lọ́jọ́ kan. Ṣàngó tẹ̀lé. Ọjọ́ 4 péré ni Olódùmarè fún wọn. Ọjọ́ 4 ò wá kárí fún gbogbo wọn torí wọ́n pọ̀. 400 àti 200 ni gbogbo orúnmọlẹ̀ tó wá sóde ìsàlú ayé. 400 is 400, 200 is 200. So wọ́n jẹ́ 600 in total. Ọjọ́ 4 péré ni wọ́n wá fún wọn. Wọ́n ní bó làwọn ó ti ṣe tọ́jọ́ yìí ó fi kárí. So wọ́n ní láti yan bí Ìbàtálá yan gómìnà, tí àyàn deputy, àyàn vice, àyàn chairman, councillor, kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, honorable sí wọn lábẹ́. Tó túmọ̀ sí wípé ọjọ́ tí wọ́n bá yàn sílẹ̀ fún gómìnà, iná ni gbogbo àwọn tó bá wà lábẹ́ rẹ̀ ó máa lò tí ó jẹ́ ọjọ́ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe yan gbogbo wọn sí. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe yan gbogbo òòṣà sí abẹ́ àwọn òrìṣà 4 lọ. Wọ́n wá yàn wọ́n bẹ́ẹ̀. Níjọ́ t'Ọ̀rúnmìlà bá ń ṣọ̀ṣẹ̀, níjọ́ náà làwọn ẹgbẹ́ ọ̀run ṣe tiwọn. Ilẹ̀ṣù ó ṣe tiẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níjọ́ Ògún bá ń ṣọ̀ṣẹ̀, Ìjà ó ṣe, Ọ̀ṣọ́ọ̀ṣì ó ṣe, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láì níye. Bẹ́ẹ̀ ni wọ́n sì maintain ìwọ̀nba iye ọjọ́ tí Olódùmarè fàṣẹ sí fún wọn. Ìyẹn ò parun dọ́là o, tó sì ń lọ bẹ́ẹ̀. Ètò àkọ́kọ́ nìyẹn tí ọjọ́ kọ̀ọ̀kan fi wà ní ìyànà ọ̀tọ̀ fún gbogbo orúnmọlẹ̀ pátápátá tí wọ́n ń tẹ̀lé. Ìgbà tí ètò tún wá yí padà, Ọ̀rúnmìlà náà ni Ifá fi rán. Ifá ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ò wọ́ kèrèǹgbè. Iṣẹ́ tí èwe bá bẹ àgbà, kágbà ọmọ ṣe kọ̀ mọ́. Gbogbo wa la níṣẹ́ tá a jọ bẹ̀ra wa. Adífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí Olódùmarè ó tó di ọ̀run rán wá sílé ayé, ó ní ó máa kó gba ẹni lọ. Ọ̀rúnmìlà ń bọ̀ wá sóde ìsàlú ayé. Olódùmarè wá kó 200 èèyàn fún, 200 people, pé kó máa kó wọn lọ sílé ayé. Ọ̀rúnmìlà ní bò lòun ó ti ṣe wọ́n. Ó ní kó máa fún wọn ní jíjẹ, kó máa fún wọn ní mímu, kó sì má jẹ́ wọn ó kú. Àṣẹ 3 tí Olódùmarè pa fún Ọ̀rúnmìlà nìyẹn. Kí wọ́n máa jẹun, kí wọ́n sì máa mu, kí wọ́n sì má kú. Ìgbà tí Ọ̀rúnmìlà kó wọn délé ayé, tílẹ̀ bá ti mọ́, tí wọ́n jẹ ní ó wá lọ, tí wọ́n mú ní ó wá lọ, kò sì jẹ́ kí wọ́n ó kú.
ṣùgbọ́n o irun wọn kún kò bá wọn gé, èékánná wọn kún kò bá wọn gé, aṣọ wọn dọ̀tí kò bá wọn fọ̀ ọ́, gbogbo ohun tó jẹ mọ́ nǹkan yòówù pátá kò ṣe kankan lẹ́yìn wípé kí wọ́n máa jẹ kí wọ́n sì máa mu gẹ́gẹ́ bí àṣẹ tó Olódùmarè pa fún. Gbogbo wọn wá dì pàǹpá, wọn wá lọ ilé Olódùmarè, wọn lọ fẹjọ́ Ọ̀rúnmìlà sùn. Wọ́n ní àbẹ́ ẹ̀ wo ẹni tí ẹni kan máa mójú táwọn ni, ẹ wo rí àwọn ẹ̀rí bírun àwọn ṣe rí ni, ẹ wé kánná àwọn ni, ẹ wá sọ àwọn bó ṣe dọ̀tí ni, kò bá wọn fọṣọ, kò sí gbákọ̀sáwò. Olódùmarè wá ránṣẹ́ pé Ọ̀rúnmìlà ló ní kó wá. Ìgbà tí Ọ̀rúnmìlà débẹ̀, Olódùmarè ò bi Ọ̀rúnmìlà lẹ́jọ́, ó kàn ń dá lẹ́bi. Ó ní àwọn tóun kó fún ọ kó máa kó lọ sílé ayé, ó ní ó wá tọ́jú wọn, òun fìyà jẹ wọ́n, bọ́ọ̀ bá tó ṣe òun ṣe sọ gbọ́dọ̀ sọ fóun ní kó wọn wẹ́ lómìn tí ó ṣe. Inú Ọ̀rúnmìlà bàjẹ́. Ìgbà tó Olódùmarè bú tán tó sọ gbogbo ohun tí ó sọ, Olódùmarè bínú lọ. Ọ̀rúnmìlà ń padà bọ̀, ó pàdé èṣù ọ̀dàrà lọ́nà. Lára ipa tí èṣù ọ̀dàrà kó nílé ayé tá a fi ń ṣe àyájọ́ ọdún èṣù lónìí ni wípé èṣù ọ̀dàrà jẹ́ ẹni tí ó kórìíra irọ́, tí ó sì máa ń sọ òtítọ́ jù, ní gbogbo èèyàn fi lòdì sí. Torí pé olóòótọ́ ìlú nìkan àlú, gbogbo ẹni tí bá ti máa ń sòótọ́ láyé lérí kó máa ráyọ́ fẹ́ràn rẹ̀. Èṣù ọ̀dàrà pàdé Ọ̀rúnmìlà lọ́nà, ó ní wọ Ọ̀rúnmìlà, kí ló dé tó fi rojú kókó bí ẹni wọ́n so pa, kí ló dé tó ń fi ń kùn bí ẹni wọ́n sùn lọ́rùn. Ọ̀rúnmìlà ní Olódùmarè ọba tó dá mi ni. Ó ní kí ló dé, ó ní nígbà tó Olódùmarè ó kó èèyàn fóun kó wọn máa pọ́n lọ lé ayé, ó ló ní kó wọn máa fún wọn jẹ, wọn máa fún wọn mú, kó wọn sì má jẹ wọn ó kú. Kò sọ fóun kó wọn máa bá wọn gérun, kò ní kó wọn máa bá wọn rí èékánná, kò ní kó wọn máa bá wọn fọṣọ wọn, kò ní kó wọn máa wẹ̀ fún wọn. Wọ́n ní èṣù ọ̀dàrà ní ìwọ Ọ̀rúnmìlà, ó ní ìwọ ni oyè jẹ́ kí Olódùmarè ó mọ̀ wípé gbogbo ohun tí máa ń ṣe nǹkan ló tọ́. Ó ní kó padà lọ rè bá Olódùmarè, kó wá sọ fún wípé ńgbà tó rán mi lọ lé ayé, iṣẹ́ mélòó ló bẹ̀ mí pé kí n máa jẹ́. Ọ̀rúnmìlà wá padà lọ. Ìgbà tó délé Olódùmarè, ó wá kéjàsà, ó ló tẹ́ ẹ kú o ọmọ Ọ̀rúnmọlẹ̀, ẹ ǹlẹ́ o. Ó ní ọwọ́ ọmọdé ò tó pẹ́pẹ́ tàgbà lágbà ọwọ́ kèrèǹgbè, iṣẹ́ ìwé bàgbà kí àgbà ọmọ ṣe kọ mọ́. Gbogbo wa la níṣẹ́ tá a jọ ń bẹ̀ra wa, dífá fún Olódùmarè, dífá fún Ọ̀rúnmìlà. Olódùmarè ó tó di ọ̀run rán wá sílé ayé, ó kó gba ènìyàn, ó ní kí wọ́n máa tẹ̀lé lọ. Ǹjẹ́ ẹ wá wọba òdòrò, ẹ sì wọba òṣìkà o, èé ṣe tó òdùó gbọ́ tẹnu ẹnì kejì o. Olódùmarè wá gbọ́ nínú ilé, ó ní Ifá màmá bínú o, ẹbọra òrìṣà abániwíjọ òjì àdúró gbọ́ tẹnu ẹnì kejì o. Ìgbà tí Ọ̀rúnmìlà gbọ́ pé abániwíjọ òjì àdúró gbọ́ tẹnu ẹnì kejì, àwọn tó wá fẹjọ́ sùn ọ́, wọ́n fẹjọ́ sùn ọ́, o sì bi òun léèrè, o sì ń dáhùn lẹ́bi. Níjọ́ náà ni ewé àlùpàídà wá sílé ayé, tí Olódùmarè fún Ọ̀rúnmìlà wípé ẹni tí ó bá yan orí burúkú látòde ọ̀run tó bá ti délé ayé, kó o sì máa mú ewé yìí kó o fi máa tún orí wọn sí kó máa dorí rẹ̀. Níjọ́ náà ni ló di pé àwọn tí wọ́n sì ìpín yàn látòde ọ̀run, nítorí pé lóde ọ̀run ni kálukú ti yan gbogbo ohun tí yóò ṣe láyé pátápátá. Ìgbà tí wọ́n délé ayé tán, tí wọ́n rí bí ayé ti ṣe rí, ni ló di pé kálukú ò fẹ́ padà mọ́. Ṣùgbọ́n kò sí ẹnì kankan tí ìwòye rẹ̀ tó gbé nígbà tí wọ́n ń yàn án lọ́hùn.
ṣùgbọ́n nígbà tí wọ́n dé tí kálukú dàgbà torí báyé ṣe dùn sí àti bó ti ṣe rí ni ló di pé kálukú ò fẹ́ kúrò láyé mọ́, léyìí tó sì yẹ wípé Ifá ti jẹ́ kí á rí àrísà rẹ̀ wípé gbogbo bó ti lè wù kó rí àwọsáyé ní kálukú ó sì kúrò ńbẹ̀, nítorí pé tá a bá kúrò kò lè sáàyè fún àwọn míì láti wá, tí ìyẹn sì ti wà lọ́jọ́ tó ti pẹ́, bí ó sì ṣe wà táyé ò fi tán nù, ayé ò sì lè tán, àwa èèyàn bẹ̀ ńlá máa padà síbi tá a ti wá, táwọn míì ò fi máa láǹfààní láti máa tẹ̀síwájú lọ. Ìyẹn bẹ́ẹ̀. Kí wá ní ọ̀sẹ̀? A ti sọ nínú àlàyé tá a ṣe. Ọ̀sẹ̀ náà ni ìsìn, ìfarajìn, ìfọkànsìn. Ọ̀sẹ̀ dàbí kí èèyàn ó, gẹ́gẹ́ bí àlàyé tí bàbá wo Fámáyọ̀wá tí wọ́n ti ṣe síwájú, mọ́ bàwí àwítúnwí asán. Ó dàbí kí ọkùnrin kó fẹ́ ìyàwó kó wá má tọ́jú rẹ̀, kó má tọ́jú ọmọ, kó má fún wọn ní jíjẹ, kó má fún wọn ní mímu. Bẹ́ẹ̀ ló ṣe rí gẹ́gẹ́ bí ẹni tó ṣẹ́fá tí kò máa ṣe ìbọ fún Ifá rẹ̀ lóòrèkóòrè. Ṣé fún ọkùnrin tó fẹ́ yàwó tí kò gbọ́ bùkátà, tí ò tọ́jú wọn, ǹjọ́ lè rójú rẹ̀ ìyàwó? Kéèyàn ò bímọ kó má fi sílé ìwé, kó má tọ́jú ẹ̀, ǹjọ́ má lè yà á rí? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ti ṣe rí fún ẹni tó ṣẹ́ Ifá, tó tẹ Ifá, tí kò wá máa ṣe ìbọ, ìyẹn tá à ń pè ní ọ̀sẹ̀. Ọ̀wọ́n rí ń wò ká, ó lóun ń wò ká. Adífá f'Ọ̀rúnmìlà bàbá ò fi ọjọ́ ṣẹ̀ sóbìnrin. Ifá ní èmi la ṣe tá a fi lájé bá wọ̀nyí, ọpẹ́lọpẹ́ ọ̀sẹ̀, ẹ̀yin ò wo rere lẹ́yìn ọ̀sẹ̀. Èmi la ṣe tá a fi níre gbogbo bá wọ̀nyí, ọpẹ́lọpẹ́ ọ̀sẹ̀, ẹ̀yin ò wo rere lẹ́yìn ọ̀sẹ̀. Léyìí tó túmọ̀ sí wípé ìtọ́jú Ifá tí wọ́n ń ṣe iná ló mú kí Ifá náà ó máa reward wọn back, láti jẹ́ wípé kí wọ́n máa rí èsì ayọ̀, nítorí bí wọ́n ṣe ń tọ́jú Ifá náà ní Ifá fi ń tọ́jú wọn. So fún ẹni tó ṣẹ́ Ifá, tó tẹ Ifá, tí kò máa bọ Ifá, tí ò máa ṣe ìtọ́jú Ifá, Ifá náà ò lè ṣètọ́jú rẹ̀ náà. So kò sọ́gbọ́n. So béèyàn bá ṣe lé bẹ́ẹ̀dì rẹ̀ náà ni yóò ṣe sùn lé. Gẹ́gẹ́ bọ́rọ̀ Ọ̀fà ti ṣe rí nìyẹn. Èèyàn ò bá àwọ ẹsẹ̀ kórìí rẹ̀ ó funfun, ìbá àláìtù kí gbogbo inú rẹ̀ ò dúdú, yóò kàn ní ọ̀sà ni. So kò sí ìyẹn ò kan Ifá. So léyìí tó túmọ̀ sí wípé bí èèyàn bá ti ṣe, bá ṣe màá sìn tó, ìní ṣe gbé ní ìmọ̀, ńlọrọ̀ Ifá. Ẹ gbọ́ tí bàbá Wùmí ṣe lẹ́ẹ̀kan pé ìbọ lè gbé ìbọ làwúre. So ẹ wo ìyànnàná àti àlàyé ọ̀rọ̀ yẹn. Ìbọ ní ègbè, ìbọ ní àwúre. Kí là ń pè ní ègbè, kí là ń pè láwúre? Àkóṣe Ifá ni wọ́n. Léyìí tó túmọ̀ sí pé károrí ẹkùn, károrí kìnìún, ewé igbá, ewé àwo ká jò pọ̀, ká máa lo Ifá ègbè ni. Ewé Ifá, ewé ajé, ewé sáworo pèpè, ká lọ papọ̀ ká fi ṣègbín, ká jẹ Ifá àwúre ni. So tó túmọ̀ sí pé ìbọ gangan ní nǹkan yẹn. Kì í ṣe pé nígbà tá a bá tó lá kinní kan lọ́wọ́, kì í ṣe ìgbà tá a bá tó wẹ ọṣẹ kan lóru, kì í ṣe ìgbà tá a bá, ìyẹn kọ́. Ìbọ tí à ń ṣe fún Ifá gangan ní ègbè àti àwúre yẹn, tí Ifá ó sì máa ṣiṣẹ́ tọ̀, tí ó fi máa, tá a fi máa rí outcome tó dáa látọ̀dọ̀ Ifá. Ifá kì í ṣe mírèkù, kì í ṣe oògùn owó, kì í ṣoṣó, kì í ṣe nǹkan kan. Bí èèyàn bá ti ṣe Ifá, ìnífá ṣe èèyàn. Ẹni tó bá tọ́jú Ifá, Ifá máa tọ́jú wọn o. Ifá ti sọ dáadáa nínú àìmọye odù Ifá, mélòó la fẹ́ sọ nípa ẹ̀.
Ifá ní orí ló kún ni wọ́n ń pe alábẹ ìrètè ọ̀sá. Odò ló kún ni wọ́n ń pe òǹtùkọ̀. Òǹtùkọ̀ bó ò lè tù mí n ó tura mi. Adífáfá kèrè ọ̀kẹ̀yọ̀ tí sọmi ẹlẹ́yọ̀mẹ̀yọ. Ẹni tó bá gbọ́ ti Ifá, Ifá gbọ́ tolúwa rẹ̀. Èèyàn tí ò gbọ́ ti Ifá, Ifá ò ní gbọ́ ti wọn. Èmi ń gbọ́ ti Ifá, Ifá bá ń gbọ́ tèmi. Ọ̀pẹ̀ ká lè pé tèmi lọ ń gbọ́. Lára gbígbọ́ ti Ifá ni ọ̀sẹ̀ ṣíṣe wà. Ọ̀sẹ̀ gẹ́gẹ́ bí àlàyé tán bá wò mí ṣe lẹ́ẹ̀kan. Ọ̀sẹ̀ ṣíṣe ò ní ṣe wípé mo gbọ́dọ̀ pa màálù lónìí o kí gbogbo ayé ó jẹun ńkọ́. Níwájú Ifá, obì tẹ́ ń wò ó tóbi ju kẹ́ ẹ pa odidi ẹṣin lọ. Gbogbo bó tilẹ̀ wù kówó èèyàn pọ̀ tó kọ́lá rẹ̀ ó tó. Tó bá yẹ pé obì ni Ifá bá fẹ́, ìbá wàá fowó ro odidi màálù Ifá lè mọ́ gbà lọ́ẹ̀ tí wọ́n sọ bì gan tí ò níyàn. Tó bá rò wípé bóyá bóun ṣe tó ni pé nígbà tó ń bá ra màálù Ifá ó sì mọ̀ pé lágbájá ló ṣe nǹkan báyìí tí wọ́n sọ obì tí ó sì dúdú tí ò níyàn. Bọ́rọ̀ ti Ifá ti ṣe rí nìyẹn. Kò sí àfikànbọ̀ kan nínú rárá bí ti wulẹ̀ kó mọ̀. Látàrí Ifá ṣiṣẹ́, Ifá títẹ̀. Lótìítọ́ ó jẹ́ nǹkan ìbàlọ́kànjẹ́ fún wa wípé ọ̀pọ̀ àwọn tó jẹ́ awo ìgbàlódé wọ́n ti tú Ifá sí ìtumọ̀ tí ó yàtọ̀ sí àwọn tí wọ́n jẹ́ tuntun tí wọ́n fẹ́ gbọ́ nípa Ifá. Mo gbọ́ dáadáa nínú àlàyé tí ìyá mi kan tí wọ́n ń béèrè lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n n tí ò jẹ́ kí ó bà wá lọ́kàn jẹ́ ni wípé kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kò sì ní pín bẹ́ẹ̀ o, ẹ má fọkàn sí o. Ẹ jẹ́ kí bàjẹ́ ó máa bàjẹ́. Tí Ifá bá lóun dé, yóò tún ṣe. Kò sì sẹ́nì kankan tó lè ba Ifá jẹ́. Àfẹni tí ó bàbá rẹ̀ jẹ́ ló kù. Nínú odù Ifá kan, ọ̀kànràn òfún, Ifá ní Ifá ló lọ́gbọ́n àwo òde Ẹ̀gbá. Òrìṣà ló mọ̀ yókù àwo òde Ìjẹ̀ṣà. Òṣùn ní ńlá aboríjì wá wájì wòwò. Adífá fún Ọ̀rúnmìlà bàbá ó máa ṣe àkó kiri kálé ayé. Kí là ń pè ní àkó? Ìní iṣẹ́. Kí èèyàn ó máa ṣiṣẹ́ lórí ní tí ó bá gbé lọ́wọ́. Kó má rìlẹ́ǹtì. Kó máa struggle. Kó máa strive láti jẹ́ wípé kí òun ó rí dájú wípé iṣẹ́ yìí ó ń ṣe láti yanjú. Níbẹ̀ náà làwọn ọ̀lẹ wà tí wọ́n ó ti rí onítìyìn bí aláìní kan ṣe pé kí leléyìí ń bá kiri. Kí leléyìí ń dára rẹ̀ láàmú sí. Ṣùgbọ́n o, àkùkọ kọ ọ̀lẹ pòṣé. Ó dìgbà alẹ̀ bá mọ́. Kálukú tó mọ ibi tí ó bára òun. Ọ̀rúnmìlà wá ń ṣàkó kiri kálé ayé tó bá jí lójúmọ́. Gbogbo bí kálukú ni máa ń bá kiri. Gbogbo àrúnmọlẹ̀ yòókù wọ́n jókòó. Bí wọ́n bá ti má àkùkọ wá fún wọn, tí wọ́n má bòdì ẹ wá. Amórógbó, ẹmóbì, ẹmẹ́po pupa, ẹmu gbogbo ẹ̀. Àwọn òwúlẹ̀ síra wọn ní wàhálà láti jáde. Ṣùgbọ́n nígbẹ̀yìn, nígbà tí ìjẹ dé fún Ọ̀rúnmìlà tó jókòó tó nasẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní jẹun ẹ̀kọ́ tó ti kọ́, ọ̀nà ké mọ́ gbogbo àwọn yòókù. Níjọ́ náà ni Ọ̀rúnmìlà di ẹni tí ó jẹ́ pé òun ni ó ń rẹkọmẹ́ǹdì ọ̀nà àbáyọ fún wọn tó fi jẹ́ wípé tí wọn ò bá délé Ọ̀rúnmìlà tí àlejò ò wá tí Ọ̀rúnmìlà bá dáfá
òun ni yóò sọ wípé ẹ lọ rè fún Èṣù ní àkùkọ, ẹ fún Ṣàngó ní àmàlà àgbẹ̀gì, ẹ fún Ọ̀ṣun ní adìẹ àgádá, ẹ fóògùn ní ajá. Ńjọ́ náà ló di pé gbogbo wọn tó ń rí jẹ títí tó sì fi di ọ̀la ni ò yí padà. Láì dá ifá, kò síbi tí wọ́n ti lè ríran fún èèyàn pé yàtọ̀ fún àgbàǹjo tó délé ayé lónìí o tí wọ́n ń parọ́ jẹun, láì jẹ́ pé wọ́n dá ifá, òòṣà kankan tó lè sọ wípé ẹ lọ fún òòṣà báyìí nìkan báyìí ò sí yàtọ̀ fún tí wọ́n bá dá ifá, kò sí. Ọ̀rúnmìlà wá ń sọ, ó ní ifá lọ́lọ́gbọ́n àwo òde Ẹ̀gbá, òòṣà lọ́mọ ìyókù àwo òde Ìjẹ̀ṣà, òsùn nílá aboríjì wàwájì wówó, nífá fọ̀rúnmìlà bàbá ọmọ ṣàkókiri kálé ayé. Ó ní tó bá ṣe pé bífá ti ń ṣe wá ní ń ṣe yín, bẹ́ẹ̀ láyà ẹ̀ ṣàkó, ìṣe ọ̀pẹ àgùnká ń ṣe wá ní ń ṣe yín, bẹ́ẹ̀ láyà ẹ̀ ṣàkó. Tó túmọ̀ sí wípé tó bá jẹ́ wípé bí àwa ti ṣe ń struggle táwọn wá ìmọ̀ táwọn wẹ́kọ̀ọ́ láti lè jẹ́ kí ilé ayé ó dáa, tó bá yẹ pé bẹ́ẹ̀ lẹ́yìn náà bá ṣe, ìbá ti rọrùn fẹ́yìn náà jù báyìí lọ. Ẹ̀bá ti di ẹni tó yẹ pé ẹsẹ̀ máa wọ́wọ́ wa kẹ́ ẹ tó jẹun. Ìní tí ifá mì níbẹ̀. Ẹ wá wò lónìí, ẹ wo iye ọ̀pọ̀ àwọn tó jẹ́ wípé orúkọ Ifá yìí ni wọ́n fi ń jẹun, tó sì jẹ́ wípé tó bá délẹ̀ tán wọn ò lè defend tí wọ́n fi ń gbowó. Tí wọ́n bá pè wá jókòó ṣètò, ó yá o, nǹkan báyìí o tẹ́ ẹ sọ wípé yóò rí báyìí, ẹ wá sọ ní gbangba, wọn ò tó bẹ́ẹ̀. Ìmọ̀ ifá ó wà endless, kì í ṣe tí ẹnìkan kan ò lè rí àrítàn rẹ̀ láyé. Ifá ti sọ lọ́jọ́ tó ti pẹ́. Téèyàn bá mọ̀ ìní kópò mọ̀ o, téèyàn bá sọ tí ó mọ̀ àbùkù àtẹ̀tẹ̀ ni ó bá bọ̀ ọbẹ̀. Àwọ̀ ò tako ẹlẹ́sìn kankan tàbí ẹ̀yà kankan, nítorí pé àwa mọ̀ wípé ìmọ̀ ìjìnlẹ̀ tó wà nínú tí wọ́n bí àwa sí àti ń tá a kọ́, a mọ̀ pé kì í ṣẹgbẹ́ nǹkan kan. Àwọn tí ò bá nímọ̀ ni wọ́n máa jiyàn láwùjọ, tí wọ́n máa béèrè gbogbo ohun tí ò wáyé. Àwa ti mọ̀ yẹn lọ́jọ́ tó ti pẹ́. Ìmọ̀ ifá ò lópin o. Ó lòdì fún ẹnìkankan láti sọ wípé nílé ayé o, èmi ni mo mọ fá jù, èmi ni mo gbọ́ fá jù. Ìmọ̀ tó wà nù fá kọ́ọ̀sì téèyàn ò lè parí ni. Ọdún 4 ni làá fi lọ yunifásitì. Ní 40 ọdún èèyàn ò lè kọ́ ìmọ̀ Ifá tán láyé. 50 pẹ̀lú, tàbí ká sọ pé táà fi kú òun bẹ̀. Kódà ọmọ téèyàn bínú a máa mọ fá jù yàn lọ. Bí kálukú bá ṣe wá sí ní ṣe rí ìmọ̀. So ọ̀pọ̀lọpọ̀ ti ṣì àwọn èèyàn lọ́nà nílànà Ifá yìí. Lótìítọ́ ló jẹ́ ẹni tó dùn yàn tó sì bà yàn lọ́kàn jẹ́ wípé ọ̀nà táwọn èèyàn ń gbà tú ìmọ̀ ifá ó ti lòdì sí bá a ṣe bá. Ṣùgbọ́n kálukú ni yóò decide èyí tó bá fẹ́ gbámú. Kò sí lè ṣe ò sí o, tí ilé wọn ló pe léke. Adífáfá wọlé ń jẹ́ tí ń sawóròde Èjìgbò. Mo jògìrì mo jiyán mo bímọ, ẹ̀dá lè gbé ní jòrìṣà. Kò síbi tí ò sí tírú ẹ̀ ti máa ń wáyé. Ṣùgbọ́n nílànà ifá kò sí ní tó jẹ mọ́ irọ́ tàbí àmúlùmálà níbẹ̀. Ìyẹn fún ẹni tó bá bá babaláwo gidi pàdé o. Babaláwo ti wà o, baba aláriwo sì ti wà. Mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ yẹn dájú. Téèyàn bá bá baba aláriwo pàdé,
ó ṣeé ṣe kí wọ́n bá babaláwo